Àyájọ́ ọjọ́ olólùfẹ́ jẹ́ èyí tí gbogbo àwọn ènìyàn máa ń ṣe káàkiri àgbáyé ní ọjọ́ 14 oṣù kejì gbogbo ọdún, tí a sì sọ àkọlé rẹ̀ ní orúkọ arákùnrin kan ará ìlú Róòmù, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Saint Valentine. Ìtàn sọ fún wa pé Saint Valentine jẹ́ olùdarí ìjọ kátólíìkì ní ìlú Róòmù ní nǹkan bíi 100 mẹ́rin sẹ́yìn, lábẹ́ ìjọba Emperor Claudius, tí díẹ̀ nínú àwọn ará Róòmù sì gba ẹ̀sìn Kristẹni láàyè. Claudius jẹ́ abọ̀rìṣà àti kèfèrí tí ó sì lòdì sí ẹ̀sìn Kristẹni. Èyí ló mú kí ó lo agbára tó wà ní ìkáwọ́ ẹ̀ ní àsìkò náà láti dá àwọn ọmọ ogun ìlú Róòmù sí ìta pé wọn ò gbọdọ̀ jẹ́ kí ẹ̀sìn Kristẹni kí ó wọ ìlú Róòmù wá. Bẹ́ẹ̀ ló sì tún paláṣẹ fún gbogbo àwọn ará ìlú Róòmù pé ẹnikẹ́ni kò gbọdọ̀ ṣe ìyàwó pẹ̀lú Kristẹni tàbí kí ó tún ṣe ìyàwó ní àsìkò yìí. Ṣe ìgbéyàwó ìdákọ́ńkọ́ pẹ̀lú olólùfẹ́ rẹ̀ ní ìlànà ti Kristẹni, nítorí wípé ó gbàgbọ́ pé ìfẹ́ dára púpọ̀, pé ìfẹ́ sì ni àkójá òfin. Eléyìí sì ni wàhálà, ìdààmú àti ikú òjijì tí ó pa arákùnrin náà. Àṣírí Saint Valentine tú sí ìjọba Emperor Claudius lọ́wọ́ pé Valentine fẹ́ ṣe ìgbéyàwó ìdákọ́ńkọ́ pẹ̀lú olólùfẹ́ rẹ̀ ní ìlànà ti Kristẹni. Wọ́n sì fi páńpẹ́ ọba mú pé ó ṣe ìlòdì sí àṣẹ tí olórí ìjọba Emperor Claudius pa pé ẹnikẹ́ni kò gbọdọ̀ ṣe ìgbéyàwó. Wọ́n sì jù sí ẹ̀wọ̀n. Nígbà tí Valentine wà ní ẹ̀wọ̀n, ó fi ìfẹ́ hàn sí gbogbo àwọn tí ó bá ní ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni ó tún fi ìfẹ́ hàn sí arábìnrin ọ̀rẹ́ rẹ̀. Kó tó di wípé wọ́n pa Saint Valentine, ó kọ ìwé àkọgbẹ̀yìn sí olólùfẹ́ rẹ̀ tí ó sì sọ wípé kòkòrò ni ó jẹ́ kí a gbádùn obì tó gbó, tó sì tún sọ wípé ìwé yìí wá láti ọwọ́ èmi Saint Valentine. Bẹ́ẹ̀ ni ó sì bu ọwọ́ lù ú. Lẹ́yìn 200 ọdún tí Valentine ti pa ipò dà, ni wọ́n kéde àyájọ́ Saint Valentine Day, nígbà tí gbogbo àwọn ará ìlú Róòmù ti gba ẹ̀sìn Kristẹni láàyè, tí àwọn adarí ìjọ kátólíìkì sì pinnu ní abẹ́ olùdarí Galadius láti rí wípé àwọn kèfèrí tó kù gba ẹ̀sìn Kristẹni. Àwọn abọ̀rìṣà kèfèrí tó kù ní ìlú Róòmù máa ń ṣe àyájọ́ ọdún abọ̀rìṣà wọn ní gbogbo ọjọ́ 14 oṣù kejì ọdún. Èyí ló mú kí olórí ìjọ kátólíìkì fagilé ọdún abọ̀rìṣà náà, tí ó sì kéde ọjọ́ náà fún ìrántí Saint Valentine. Báyìí ni àyájọ́ ọjọ́ olólùfẹ́ ṣe bẹ̀rẹ̀, tí ó sì di nǹkan tí gbogbo ayé ń ṣe káàkiri. Valentine Day jẹ́ ọjọ́ tí gbogbo ènìyàn máa ń fi ìfẹ́ hàn sí olólùfẹ́ wọn, yálà lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé tàbí lágbà, tí wọ́n á sì máa fi ìwé ìfẹ́ tàbí ẹ̀bùn ìfẹ́ ṣọwọ́ sí irú ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, bẹ́ẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ tí inú ẹ̀ á sì máa dùn wípé àwọn ènìyàn yìí nífẹ̀ẹ́ òun tọkàntọkàn. Báyìí ni àyájọ́ ọjọ́ olólùfẹ́ ṣe di ọjọ́ tí wọ́n ń ṣe ní gbogbo àgbáyé, tó sì jẹ́ wípé ó jẹ́ ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún àyájọ́ ọjọ́ olólùfẹ́, èyí tí ṣe ọjọ́ 14 oṣù kejì gbogbo ọdún. Bẹ́ẹ̀ ni wọ́n sì fi ọjọ́ yìí sí inú kàlẹ́ndà àwọn kátólíìkì.